tí ò ní rí èèyàn wo ni wọ́n bí tí ò ní rí sọ bébà láàní náà ni. àwa lóde eré ló fàyàyọ̀ wá pàwá ò láyà lọ́dẹ̀dẹ̀ ẹ̀ta wa. làwa dàbí ọgbọ́n àgùntàn tó bá bá járin ó di dandan kó jẹ́ ẹgbẹ́ kí gbogbo wa kúkú jọ àbákan náà ni. ṣọkùnrin lẹ́yìn iṣẹ́ ṣobìnrin lẹ́yìn iṣẹ́ obìnrin bá sì ń wá ìwọ̀n anẹ́ni rẹ̀ kan. ṣẹ̀rọ̀jọ́ ayé bí ṣẹ̀rọ̀jọ́ ayé bí o kò sẹ́ni fẹ́ni fọ́rọ̀ ìṣubú ni wọ́n wá. ẹ má fi inú ọ̀rẹ́ tán ẹ má fi inú ọ̀rẹ́ tán o. bíṣù bàtà ká fọ́ bò ẹ má fi inú ọ̀rẹ́ tán ó léwu. onímọ̀ ló lè yọ.